ẹ má máa bóbó àwọn àfa o àwọn èso àfa Ganusi o. ẹ má máa bóbó àwọn àfa àwa ò wá síbí láti wá Ganusi àwọn ò wá Ganusi níbí bá. àwọn ẹgbẹ́ yín ní kódọ́là tí wọ́n fún wa o. àwọn ò kì í ṣe àfa Ganusi. ṣé màá Ganusi màá Ganusi dọ́là ni. báwo ó bá Ganusi nǹkan á Ganusi dọ́là á Ganusi euro àti pound. àwọn ò kì í ṣe àfa Ganusi. Sọlá alánàbírí kàyín. Sallallahu alaihi wasallam. Ẹ̀rọ ń bọ́lọ̀ wọn bá tóbi. Allahu akbar. Mo dúpẹ́ fọ́lọ́run. Ọba tó sọ wa látẹ̀sí wọnú ọdún yìí. Báwo ọdún tó wá ṣojú wa? Ẹ̀rí pépé nìkan pẹ́ ọjọ́ pẹ́ lọ. Wọ́n wá dúpẹ́ fọ́lọ́run o. Ọlọ́run tó jẹ lójú ẹkún tó jẹ lẹ́ẹ̀kí òsì tó wá kà mí yẹ wọnú àwẹ̀ ọdún yìí. Mo dúpẹ́ fọ́lọ́run. Lẹ́nu ọpẹ́ mi ọmọ kan. Àmín. Kí n mọ̀ rògbò ẹjọ́ lórí ìlú lórí ọmọ lórí Afẹ́nifẹ́re ayé mi àkọ́kọ́ mi. Kí n má rí wàhálà. Ọ̀rọ̀ àwọn ilé ìjọba kan láwa ní. Àmín o. Owó ọpẹ́ mi nìkan kà. Owó ọpẹ́ mi rèé o. Lẹ́nu ọpẹ́ mi ọmọ kan. àwọn àti. Anakumula. àwọn ìyá wa. àwọn àfa wa ní àwọn ìyá wa. Rudikatu. Fúnkẹ́. Rudikatu. Rudikatu. Àrùkẹ́. Àrùkẹ́. Ìbàbẹ̀jẹ́. Wọn ò bá bẹ̀jẹ́. àwọn náà mú wàdúrà fún wa. Wọ́n ti mú owó àdúrà wá. àwẹ̀ yìí pẹ̀lú ojú àwọn. Wọ́n ní àwẹ̀ yìí àwọn ti bẹ̀rẹ̀. wọ́n ní àwẹ̀ tó bẹ̀rẹ̀ yìí. Wọ́n ní àwẹ̀ Ramadan tó wọlé yìí. Ọlọ́run bá jẹ́ kí ẹ̀mí wọn parí rẹ̀. Wọ́n ní kẹ́mi àwọn kó sí káwẹ̀ náà. kọ́lọ̀ àwọn èyí tí wọ́n fi máa gbà àwẹ̀ náà. Gbogbo ohun tí wọ́n fi gbàwẹ̀ náà. kọ́dà kọ́ bá mi ṣe fún wọn. Kọ́lọ̀ kò ṣe fún àwọn. ọlá iná àti iná. Ọ̀la yìí náà tẹ̀ náà. ẹni tó wá tún kù tó bẹ́ẹ̀ sọ owó ọpẹ́. Ẹ̀yin ẹ dákun ẹjọ́. Èmi bàbá láìsí. A dúpẹ́ pé ọdún lámúlánù bá wà láyé ó bá wà láyé. Alhamdulilayi. Àrí bí ọmọ àgbọ́ máa gbé. Adẹ̀rówó náà. Ẹ wá bá mi gbàdúrà ẹ̀yin àfà. Torí pé mi ò ra kẹ̀kẹ́ rí. Èmi ò ra ọ̀kadà rí wọn sì rọ́kọ̀ rí. Ibi tí mo dẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ rèé, aeroplane ni mo fẹ́ kọ́kọ́ rà. Mo fẹ́ rà aeroplane, ibẹ̀ ni mo ti fẹ́ bẹ̀rẹ̀. ẹ bá gbé tóbi. Àwọn àbá wa ní ẹgbẹ́ lọ ń tóbi. Aeroplane lèmi fẹ́ rà. Ẹ bá mi ṣàdúrà fún ọlọ́dẹ gbàdúrà mi. Kí n ra aeroplane. Ẹ bá mi ṣàdúrà aeroplane mo fẹ́ rà o. àwọn bàbá wa. Àwọn àfá wa wọ́n náwọn bàbá wa. bàbá láìsí. Bàbá wa láìsí Adéṣùpínlẹ̀. wọ́n láwọn ra kẹ̀kẹ́ rí. Wọ́n náwọn ò tiẹ̀ ra kẹ̀kẹ́ rí. wọ́n ọ̀rọ̀ kadà rí. Débi pé àwọn wàá rọ̀ kadà. wọ́n ra mọ́tò rí. Wọ́n náwọn ògùn mọ́tò rí. wọ́n ní bàbá làwọn fẹ́ fẹsẹ̀ àkọ́kọ́. Àmọ́ orí bàálù ni wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀. wọ́n ní orí bàbá làwọn ti bẹ̀rẹ̀. Bàálù ni wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀. Ọlọ́run gbọ́ o. Ọlọ́run ó sì gbọ́. Ọlọ́run bá ra bàálù fún wọn lọ́dún yìí. Ọlọ́run kó bá wa ra bàálù fún wọn lọ́dún yìí. bá ra bàálù fún àwọn bàbá wa láti yìí. Àti kó bá wa ra bàálù fún àwọn bàbá wa láti. nínú ọdún kí bá ní wọn máa fọ̀ lókè. Nínú àwẹ̀ Ọlọ́run kó ra bàálù fún yín. ọlá àkúdà aláwọ. Ọlá kúlí wà láà. ta ló tún kàn fẹ́ tó fẹ́ tẹ́wọ́ pẹ́. àfa àárọ̀ wá sí. I don't want peace. I want problems. owó tí mo mú dání yìí ó dàbí bíi pé òun gangan ló tóbi jù ní gbogbo owó tẹ́ fi lẹ̀. tẹ́rí owó yìí nǹkan mẹ́ta mo fẹ́ fi tọrọ tó nípọn. alákọ̀ọ́kọ́ ni pé ọkọ̀ tí n ò tí ì gùn rí mo fẹ́ gùn náà rí. Apostle, we hear of this. ìwé kọ́lé gbogbo tí o fẹ́ sọ pápátá orí owó ló wà. ẹlẹ́kẹta ni pé mo sì fẹ́ ra ọkọ̀ ojú omi kó tó parí àwẹ̀. Apostle, we àwẹ̀ hear ọmọ of kùdíẹ̀ this. yìí. àbá wà sí. Anakumula. owó tí ń bẹ lọ́wọ́ bàbá yìí owó wọn ló kéré jù. Àwọn àfá wa ní owó tí ń bẹ lọ́wọ́ bàbá yìí wọ́n náà ló kéré jù nínú àwọn. ẹ má máa bóbó àwọn àfa o àwọn èso àfa Ganusi o. Wọ́n ní ẹ má máa bóbó àwọn àfá àwa ò wá síbí láti wá Ganusi àwọn ò wá Ganusi níbí bá. àwọn ẹgbẹ́ yín ní kódọ́là tí wọ́n fún wa o. Àwọn ò kì í ṣe àfá Ganusi. ṣé màá Ganusi màá Ganusi dọ́là ni. Báwo ó bá Ganusi nǹkan á Ganusi dọ́là á Ganusi euro àti pound. Àwọn ò kì í ṣe àfá Ganusi. Ọlọ́run kó gbàdúrà yín. Ọlọ́run bá ra bàálù fún wọn bẹ́ẹ̀ ti sọ. Ọlọ́run kó bá wa ra bàálù fún àwọn bàbá wa. bá ń ra ọkọ̀ ojú omi fún wọn. Ọlọ́run kó àwọn àfẹ́ wa ní kí Ọlọ́run kó ra ọkọ̀ ojú omi fún wọn. nígbà yìí
àǹkí Ramadan kó àbọ̀ ni. àǹkí Ramadan kó àbọ̀ ni o. ipò sojú wa. ipò sojú ẹ̀mí wa. ẹ bá ń kí Ramadan kú àbọ̀ látẹ̀sí ọdún àpọ́n. ẹ kí Ramadan kú àbọ̀. kú àbọ̀ látẹ̀sí ọdún àpọ́nlé. Ramadan kú àbọ̀. kú àbọ̀ látẹ̀sí ọdún àpọ́nlé. kú àbọ̀ látẹ̀sí ọdún àpọ́nlé. kú àbọ̀ látẹ̀sí ọdún àpọ́nlé. ìyàwó Rudikat kí Ramadan kú àbọ̀. kú àbọ̀ látẹ̀sí ọdún àpọ́nlé. bàbá Láìsì ló kí Ramadan kú àbọ̀. kú àbọ̀ látẹ̀sí ọdún àpọ́nlé. bàbá onírun mú àwọn náà kí Ramadan kú àbọ̀. kú àbọ̀ látẹ̀sí ọdún àpọ́nlé. kú àbọ̀ látẹ̀sí ọdún àpọ́nlé. kú àbọ̀ látẹ̀sí ọdún àpọ́nlé. Ramadan kú àbọ̀. kú àbọ̀ látẹ̀sí ọdún àpọ́nlé. àbọ̀. kú àbọ̀ látẹ̀sí ọdún àpọ́nlé. bàbá Ramadan kú àbọ̀. kú àbọ̀ látẹ̀sí. ẹ bá ń kí Ramadan kú àbọ̀. kú àbọ̀ látẹ̀sí. ẹ yẹ kú àbọ̀ látẹ̀sí ọdún àpọ́nlé. kú àbọ̀ látẹ̀sí ọdún àpọ́nlé. àfáwa a ti gbàgbé báńdìrì sílẹ̀. fi bá dì ilẹ̀ àti dójú ogun káwọn yìnbọn lọ ní. ẹ yẹ kú àbọ̀ látẹ̀sí ọdún àpọ́nlé. kú àbọ̀ látẹ̀sí ọdún àpọ́nlé. kú àbọ̀ látẹ̀sí ọdún àpọ́nlé. kú àbọ̀ látẹ̀sí ọdún àpọ́nlé.